So in fact, rock weathering, big rock weathering is not new to Igbeti, neither is it new to the Iyamopo hill. As you can see here, a sign of old break-off on the Iyamopo hill. And here you can see the sign of a new break-off. They look similar, except that this one is pretty new. So it is a pretty natural occurrence, what has happened on the Iyamopo. What follows is a Yoruba explanation of it. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n fi tó wa létí nísìn pé irú àwọn nǹkan báyìí ti ṣẹlẹ̀ rí ní àìmọye ọdún sẹ́yìn. Irú àwọn bàbá wa aláwọ̀dé tá wà lẹ́yìnkùlé wọ́n ṣàlàyé fún wa wípé irú èyí tá a rí lọ́wọ́lọ́wọ́ tó ṣí kó láàbọ̀ yìí yóò ti ṣẹlẹ̀ kán tó bí bàbá àwọn. Ṣùgbọ́n ojú tàwa lónìí èyí tó ṣẹlẹ̀ yìí jẹ́ kó dàbí kàyéfì tí gbogbo ẹ̀ bá tún ti filẹ̀ ní ìsìn tá tún ní rí mọ́ ó tún di ọjọ́ iwájú káwọn ọ̀ràn míì tó rí yóò tún dàbí kàyéfì. Ṣùgbọ́n láàkọọ́lẹ̀ tí ń bẹ lónìí yóò jẹ́ kí wọ́n lè fi ọkàn balẹ̀ pé irú ìṣẹ̀lẹ̀ yìí kò jẹ́ tuntun káàkiri gbogbo àgbáńláyé. Olùkọ́ Ọlábísí ló mú wá sí wòran yín.